Sámúẹ́lì Kini orí kẹrìnlélógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkànlélógún. Ó sì ṣe nígbà tí Sáúlù padà kúrò lẹ́yìn àwọn Fílístínì, a sì sọ fún un pé, wò ó, Dáfídì ń bẹ ní aginjù Engedi. Sáúlù sì mú 15 akọni ọkùnrin tí a yàn nínú gbogbo Ísírẹ́lì, ó sì lọ láti wá Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lórí òkúta àwọn ewúrẹ́ ìgbẹ́. Ó sì dé ibi àwọn agbo àgùntàn tí ó wà ní ọ̀nà, ihò kan sì wà níbẹ̀. Sáúlù sì wọ inú rẹ̀ lọ láti bo ẹsẹ̀ rẹ̀. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń bẹ lẹ́bàá ihò náà. Àwọn ọmọkùnrin Dáfídì sì wí fún un pé, wò ó, èyí lé ọjọ́ náà tí Olúwa wí fún ọ pé, wò ó, èmi ò fi ọ̀tá rẹ lé ọ lé ọwọ́, ìwọ ò sì ṣe sí i gẹ́gẹ́ bí ó ti tọ́ lé ojú rẹ̀. Dáfídì sì dìde, ó sì yọ lọ ké etí aṣọ Sáúlù. Ó sì ṣe lẹ́yìn èyí, àyà já Dáfídì nítorí tí òun ké etí aṣọ Sáúlù. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a ti fi àmì òróró Olúwa yàn láti nawọ́ mi sí i, nítorí pé ẹni àmì òróró Olúwa ni. Dáfídì sì fi ọ̀rọ̀ wọ̀nyí dá àwọn ọmọkùnrin rẹ̀ dúró, kò sì jẹ́ kí wọ́n dìde sí Sáúlù. Sáúlù sì dìde kúrò ní ihò náà, ó sì bá ọ̀nà rẹ̀ lọ. Dáfídì sì dìde lẹ́yìn náà, ó sì jáde kúrò nínú ihò náà, ó sì kọ sí Sáúlù pé, olúwa mi, ọba. Sáúlù sì wo ẹ̀yìn rẹ̀, Dáfídì sì dojú rẹ̀ bo ilẹ̀, ó sì tẹríba fún un. Dáfídì sì wí fún Sáúlù pé, èéha ti ṣe tí ìwọ fi ń gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn pé, wò ó, Dáfídì ń wá ẹ̀mí rẹ̀. Wò ó, ojú rẹ̀ rí lónìí bí Olúwa ti fi ìwọ lé mi lé ọwọ́ lónìí ní ihò nì. Àwọn kan ní kí èmi kí ó pa ọ́, ṣùgbọ́n èmi dá ọ sí. Èmi sì wí pé èmi kì yóò nawọ́ mi sí olúwa mi, nítorí pé ẹni àmì òróró Olúwa ni òun ṣe. Pẹ̀lúpẹ̀lú bàbá mi, wò ó, àní wo etí aṣọ rẹ lé ọwọ́ mi, nítorí èmi ké etí aṣọ rẹ, èmi kò sì pa ọ́. Sì wò ó, kí o sì mọ̀ pé kò sí ibi tàbí ẹ̀ṣẹ̀ lé ọwọ́ mi, èmi kò sì ṣẹ̀ ọ́, ṣùgbọ́n ìwọ ń dọdẹ ẹ̀mí mi láti gbà á. Kí Olúwa kí ó ṣe ìdájọ́ láàrin èmi àti ìwọ, àti kí Olúwa kí ó gbẹ̀san mi lára rẹ, ṣùgbọ́n ọwọ́ mi kì yóò sí lára rẹ. Gẹ́gẹ́ bí òwe ìgbà àtijọ́ ti wí, ìwà búburú á máa ti ọ̀dọ̀ àwọn ènìyàn búburú jáde wá, ṣùgbọ́n ọwọ́ mi kì yóò sí lára rẹ. Nítorí ta ni ọba Ísírẹ́lì fi jáde? Ta ni ìwọ ń lépa, òkú ajá tàbí eṣinṣin? Kí Olúwa kí ó ṣe onídàájọ́, kí ó sì dájọ́ láàrin èmi àti ìwọ, kí ó sì wò ó, kí ó gbèjà mi, kí ó sì gbà mí kúrò lé ọwọ́ rẹ. Ó sì ṣe nígbà tí Dáfídì sì dákẹ́ ọ̀rọ̀ wọ̀nyí sọ fún Sáúlù. Sáúlù sì wí pé, ohùn rẹ li èyí bí, Dáfídì ọmọ mi. Sáúlù sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. Ó sì wí fún Dáfídì pé, ìwọ ṣe olódodo jù mí lọ, nítorí pé ìwọ ti fi ire san fún mi, èmi fi ibi san fún ọ. Ìwọ sì fi oore tí ìwọ ti ṣe fún mi hàn lónìí, nígbà tí ó jẹ́ pé Olúwa ti fi èmi lé ọ lé ọwọ́, ìwọ kò sì pa mí. Nítorí pé bí ènìyàn bá rí ọ̀tá rẹ̀, ó lè jẹ́ kí ó lọ ní àlàáfíà bí? Olúwa yóò sì fi ire san èyí tí ìwọ ṣe fún mi lónìí. Wò ó, èmi mọ̀ nísinsìnyí pé nítòótọ́ ìwọ ò jẹ ọba, ilẹ̀ ọba Ísírẹ́lì yóò sì fi ìdí múlẹ̀ sí ọ lọ́wọ́. Sì búra fún mi nísinsìnyí ní orúkọ Olúwa pé ìwọ kì yóò ké irú mi kúrò lẹ́yìn mi, àti pé ìwọ kì yóò pa orúkọ mi run kúrò ní ìdílé bàbá mi. Dáfídì sì búra fún Sáúlù. Sáúlù sì lọ sí ilé rẹ̀, ṣùgbọ́n Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì gòkè lọ sí ihò náà.